Ilofa ń perí mi èmi ò ní gbàgbé ilé. Ìlú mi ni orírun mi ni o. Ilofa ń perí mi èmi ò ní gbàgbé ilé. Ìlú mi ni orírun mi ni o. Ilofa ń perí mi èmi ò ní gbàgbé ilé. Kábíyèsí o, ọba ni mo fẹ́ pè mí Ọ̀játa, ọba ni mo fẹ́ pè mí Òjèpo, ọba ni mo fẹ́ pè mí Òmùgùrò. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Mo lé mi ọ̀rọ̀ba fún ẹni ọba rọ́bà fún ní ọba pa. Ọba mo ní ọmọ mọ̀ pa mí mo ní ọ̀sàánù mi ní bàbá mi àpọ́nbépo rẹ̀. Orí ló bá lára ṣe tó fi jọba ìlú lára. Orí ló bá dèrò ṣe tó fi jọba ìlú dèrò mú lórí lọ́bọ̀ ṣe tó fi jọba lé lórí. Mo ní ọ̀pẹ́ bí olúpẹ́pẹ́ sí rípẹ́. Mo ní ọ̀gbọ́ bí olúgbogbo òṣìgbò. Ìwọ ọmọ mọ̀ pé kò bàjẹ́ láyé olúgbọ́n, kò bàjẹ́ láyé àrẹ̀sà. Mo ní kò ní bàjẹ́ lórí rẹ̀ àpọ́nbépo rẹ̀ lọ́lá Elédùmarè ìlú òkùnkùn ní túmọ̀ lórí. Mo ní ọ̀ọ́tọ́ ni mo kúkú pàgá nírọ́. Èmi kúkú Oriki ìbàbà tóbi ọlọ́mọ. Ọmọ olùpà láìlú, ọmọ mo lé téńté mo mú jọba. Mo fa àlàlà mo mú joyè. Ògbèrè àwọ̀ kan gbé é, ògbèrè àwọ̀ kan ẹ̀gúsí. Ọmọ ya dolú ọmọ ya ti núkẹ́. Ọ̀yá sáré tètè lórí ẹ̀sìn. Ògbògbò àjàṣẹ́ ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ lọ yá gùndé lè ra. Ràkúnmí ni bàbá yín gùndé lọ́yún, ẹṣin ni bàbá yín gùn lókè po níjọ́ ọjọ́ sí. Ọ̀run yalẹ̀ lájàṣẹ́ níjọ́ ọjọ́ sí gbogbo aṣọ ń ṣe rómi. Gbogbo ẹ̀gún ṣe wọ̀mí ọmọ olùpà láìlú. Ìwọ̀fà tó tó kọ́bọ̀ ni wọ́n pè ní mọ̀jẹ̀ nílé bàbá tóbi ọlọ́mọ. Òpèrè máa yọ oyè, Ifá olùpè ewẹ̀sẹ̀ òòṣà pẹ̀lú awẹ́kàn ìkàn. Ọmọ jádolú ọmọ já ti núkẹ́. Láyé ọjọ́ ń, mo ní bẹ́ẹ̀ yẹn bá bóyá rè lù kọ̀ yà mọ́ fún lówó ọ̀yà mọ́ fún ọlọ́mọ. Ṣùgbọ́n ló ṣe ìṣẹ̀ yìí, kò ní ẹ̀sẹ̀ ni ẹ fẹ́ bóyá rè lù pọ̀ wọn níwọ̀ lọ yá fún ní ìjẹ. Mo lóde lẹ́ẹ̀kín ni mo wọ́yà lọ sílé wọn bóyá ńlé. Mo rọ́mọge méjì kankan lọ́mú nǹkan kúkú lọ́mú, kò lọ́yà ń kọ́. Wọ́n lọ́yà ń bẹ lágbà láti ti yín fẹnu ń gbèrè. Mo ní kèé sọ̀yà bàbá yín ọ̀yà bàbá wọn ni. Mo ló tún dẹ́lẹ́kejì ẹ̀wẹ̀. Mo ní mo tún wọ́yà lọ sílé. Mo bá mọ̀gẹ́ méjì kankan lọ́mú nǹkan kúkú lọ́mú. Mo bá lọ́yà ń kọ́. Wọ́n lọ́yà ń bẹ lágbàlá níbi títí ìfẹ́nu ń gbolẹ̀. Mo ní kèé sọ̀yà bàbá yín ọ̀yà bàbá wọn ni. Mo ló tún dẹ́lẹ́kẹta ẹ̀wẹ̀. Mo ní mo tún wọ́yà lọ sílé. Mo ní mo bá mọ̀gẹ́ méjì kankan lọ́mú nǹkan kúkú lọ́mú. Mo bá lọ́yà ń kọ́. Wọ́n lọ́yà ń bẹ lágbàlá níbi títí ìfọmọ lára títí ìfòsùn ń pọmọ lára níbi títí ìfọmọ lọ́mú. Mo ní kèé sọ̀yà bàbá àwọn ọ̀yà bàbá yín nù lọ́lá Elédùmarè ẹ̀kúkú ní kú máa lójú. Mo ní ẹjẹ́ ń túyà dẹ̀dẹ̀ ẹ bàbá mi, mo ní ẹjẹ́ ń tún kí wọ́n nísàlẹ̀ ẹjẹ́ ń túyà lé bàbá wa. Àrẹ̀mú gbàgbá ìsanlò ọmọ àtẹ́lẹ́rẹ́ máa mú péjì. Ọmọ àpò òjò kójóró tẹ̀sẹ̀ sí ọ lọ́wà. Òjò àgbáke èrò lásán mo ní tọ́ba pẹ̀lú àpọ̀mọ́ àpòjòjò bílẹ̀ lọ́wà. Ọ̀wà lọ́sìn bọ̀ lọ wọ́dẹ. Ọ̀wà lọ́sìn bọ̀ lọ wọ́ bàbà. Ọ̀wà lọ́sìn bọ̀ lọ gbégún kékeré dání. Pé égún kékeré tòun ti sá oró. Ẹgbẹ́ àdàrí máa di sáká máa múrogún. Sólè lé àgbà ẹ̀gbẹ́. Ó sì mú yùn gbọ̀gbọ̀ ọmọ ìsúnbẹ̀ ńlé mo fi omi epo dá mi ọbẹ̀. Adìpélé mu tó gún àgbà ẹ̀gbẹ́ bọ̀. Ọmọ olóṣè méjì takọtabo. Ìkan ìlúlẹ̀ òkú kankan tó gbọ̀ ńkọ́ ńlá fún ṣàgbára nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òbóbìnrin sùn tọmútọmú. Ọmọ asọgbódilé ọmọ asọgbẹ́dìgbòrò níbi tẹ́mu ń ti yóò wá do oúnjẹ lọ. Lọ́lá Elédùmarè ilé wa kúkú ní tú rárá. Mo ní ẹjẹ́ ń túyà níjẹ̀lú nílé ìyá mi. Mo ní èèyàn ẹnílé bàbá kọ́mọ́ nílé ìyá tóbi lọ́mọ. Ìjẹ̀lú ilé ìyá mi.
ìjọ súyé lọ́pìn àyíkúnyán kámọ́ kejì koro lulẹ̀ èjì koro níjà òkun wọn èyí jẹ́ kókò níwálé ìjọ ẹran jẹ́ kókò níwálé òkú ẹran ni wọ́n gbé jáde níbẹ̀ gúnyángúnyán ilé wọn gbọ́dọ̀ sódò yán koro lọ́gìlọ́gì wọn ò gbọ́dọ̀ sọ́lọ́ ògùsàrà ọmọ tuntun ilé wọn ò gbọ́dọ̀ sunkún ọmú oní bàbá sunkún ọmọ òrò ní ògbé ọmọ ọ̀gá ìjẹ̀lú ọmọ ọba níyálóye ọmọ ọba sagadagun múbepo ojú kùtùkùtù gbọ́ tìlú ọmọ amọ́kọ náà níbí ọ̀rẹ́ ọmọ ojú kùtùkùtù gbọ́ tìlú mo nílùú ni mọ́ ọ̀jẹ̀ bàbá ńlá bàbá wọn lógún mo ní lọ́lá Elédùmarè gbogbo yẹ kúkú nírí ń gbé sọnù bí ó kúkú ṣe bí ọmọ mo lọ́dílé àdèsí orúkọ lẹ́wù ọmọ àdèsí orúkọ lẹ́wù àdèsí orúkọ lẹ́wù mi ọ̀tẹ́ lọ́dẹ mo dáwù méjì mo mú sí mọ gẹ́gẹ́ lélé ọkọ ìrókò tẹ́rẹ́rẹ́ tí ń bẹ nígbèrí ọ̀ra mo ní bọ́ bá gbajá lọ́wọ́ àwọn ọ̀ra àgbàdo mọ̀mọ́ lọ́wọ́ àwọn òkèrè agbòbúkọ kékeré lọ́wọ́ ọ̀tẹ́ lọ́dẹ ọdẹ mújì mo sì mọ gẹ́gẹ́ lélé ọkọ òkèrè òtẹ́mi lẹ̀mí ọba torí ẹni wá òun mo bá wájú torí ẹni lọ ẹni òkèrè wú bá bá sùn tí olóyún ọmọ lọ́tọ́nú olúwa rẹ ọmọ mo ṣubú yẹ́gẹ́ lu gbá elépo mo yẹ̀gẹ̀rẹ̀ mo tẹnubọ gbá elépo mo ní kàkà kí elépo náà mi elépo ń ṣèdárò àbíamọ ni adédúdú lẹ́gbọ́n pupa làbúrò àdèsíwẹ̀ lódò gbogbo ọmọge ń yọ owó ọ̀sẹ̀ wọ́n ṣe tèmi ni omú tèmi ni ọgbà ẹni àdèsí bá gbàtọ̀wọ́ ẹ̀hún ló sorí ire orin kúlúbù yẹyẹ òjẹyẹ kúlúbù onítàn lọ́dẹ̀dẹ̀ ẹ̀sìn wọn. mo ní mo tún yọ̀ dẹ̀dẹ̀ ẹ bàbá tó bí yín lọ́mọ mo ní mo tún kí yín níbẹ̀ ẹ̀yìn rẹ̀ pẹ́sẹ̀ ń bẹ lálàáfíà ara mo ní mo tún délé bàbá tó bí yín lọ́mọ ọmọ aláàrin ọ̀la ìsókà lọ sọ́nà àárín ọmọ bẹ́ńbẹ́ ojú omi ibẹ̀ lọ́pọ̀ lọ́sídé borí àrán mọ́rí kọ̀ǹkọ́dòdò awẹ̀wẹ̀jẹ̀ mo ní pẹ́pẹ́yẹ ẹ̀kan kó idẹ odò kan tó sàn wẹ́rẹ́kẹ́ tó sàn wèrèkè ẹ̀yìn kùlé ọ̀sán lọ ló gbà lọ kábímọ lè lòjọ ká mú gbáré pété lè lọ́wọ́ ká ní kọ́ lọ sómi ọmọ tòtò bí òtòdò bọ̀ omi rẹ̀ pẹ́ bọ́ bá ti múwẹ̀ ọ̀níkú ọmọ tá a mújọ àjòyè ni ọmọ tá a mújọ oníkú ọmọ ọ̀gàn yín àdìsá ọ̀rọ̀ lọ́mí ọmọ abẹ kékeré tójú yánko abẹ ìpọ́n tí mo pọ́n nílé ọlọ́mí ọlọ́kan tí mo lọ́ọ̀lẹ̀ lọ́la mo ní ẹ̀tọ́ mi lẹ́rù ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ni mo fi délé ọlọ́mí ọmọ olómi lẹ́sẹ̀ àlèdè ọmọ onírẹ̀pọ̀ mú ọmọ olómi àtìlẹ̀dẹ̀ kábíyèsí bàbá mi ọ̀dọ̀fín orí ìkúnlẹ̀ mo wà mí ò tó pèrí bàbá ọ̀dọ̀fín ògbóyègbéyàwó ọmọ alálèdè uyán ọmọ alálèdè uyán kèrí bíi mẹ́sẹ̀ balẹ̀ ọmọ aláhùn ní ọ̀la ńlẹ́ ká lọ sọ́nà àwòrí ọmọ bẹ́ńbẹ́ ojú omi ọmọ adọ́kọ́ onúrìnbòkúta ọmọ arówó jẹ méjì oyè mo ní bàbá mi ẹ kúkú ní kú máa lójú rárá ìsábẹ́ pẹ̀lẹ́ńbẹ̀ ń mo ní mo wá bá yín lálejò mo wá kí bàbá yín gangan ọmọ ògún ọmọ ajẹ́ lọ́ka sí ọ níre àkámọ̀gún ọmọ ẹ̀sìn tí ń jẹ gbólò àkámọ̀gún yan kókò mi ọ̀tọ̀ jẹ ó ṣe bẹ̀ ó sùn mí ó tọ́wò ìlè ní mọ́gún ara alágbẹ̀dẹ ọmọ awórin tún nílò àgbẹ̀dẹ mi ṣùṣù lọ́nà àǹtìrè ìjọ alágbẹ̀dẹ ọba rọ̀ gbó mọ́ lọ́lọ́kọ́ta ládàáwọn àmọ́ ọ̀sọ̀ lọ́nà oko wọn alálágbẹ̀dẹ mi ti jẹrin ìrè ni wọ́n sì ń bọ̀ lọ bá mọ́kọ́ dání èmi náà ní bá ọmú ṣùbọ̀ lágbẹ̀dẹ alágbẹ̀dẹ ètẹ́wọ́ gbowó oníkàkà kí wọ́n tẹ́wọ́ gbowó wọn ní ọmọ dàálẹ̀ gbọ́ ọmọ lọ ọmọ àti lẹ́rù wó lọ sóko mo ní bẹ́ẹ̀ yín bá ti lẹ́rù wó lọ sóko mo ní ẹ̀dápẹ́ bá ń rú wó lọ sóko bàbá mi ẹ̀dápẹ́ jẹ́ ń bá yín kó wálé mo ní lọ́lá Elédùmarè ẹ̀kúkú ní ṣiṣẹ́ lásán ìsábà mo tún yàdọ̀ bàbá tẹ̀yìn ẹ̀dápẹ́ ẹjọ́ san bí sówó mo ní mo tún yàdọ̀ dẹ̀ bàbá tẹ̀yìn ẹ̀dápẹ́ ẹjọ́ san bí sọ́mọ gbogbo ọmọ bíbí Ìlọ́fà pátápátá ni mo kí ẹni tí ń bẹ nílé ẹni tí ń bẹ lájò ẹni tí ń bẹ lókè ọ̀yà gbogbo wa la máa rí tajé ṣe gbogbo bọ̀ ọ̀rọ̀ kì ní ìlú pátápátá ni mo kí gbogbo sàràkí ni mo kì ní kọ̀ọ̀kan gbogbo yín ni mo kí pátápátá bàbá mi sọ́ba lójú ń bẹ ní Ìlọ́fà tí ń sàràrìndín dr ògúnbíyà síwájú gbogbo Ìlọ́fà pátápátá ibẹ̀ ní Ìlọ́fà tí ń sàràrìndín bàbá mi Bọ́lá Sànúsí
ń bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Alhaji Sule Sanusi ń bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Alhaji Karimu Sanusi ń bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Dr. Ọláníyà ń bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Bàbá mi Gbénga Ọláyàn ọdẹ ń bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Chief Dr. Níyì Babalájé bàbá mi ń bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Chief Àró ń bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Chief Pétú Òkèdè ń bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Bàbá mi Chief Olúkọ̀sí Àyántádé ń bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Chief Ọlọ́mọ ń bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Chief Ọsọlọ Ìrẹ̀pẹ́ ń bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Chief Sálú bàbá mi gangan ń bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Chief Ajírọ́bà Aláàjì bàbá mi bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Chief Ọsímọ̀ Ìjẹ̀lú ń bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Chief Ejisun Ìjágẹ̀ ń bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Chief Olúkọ̀tún bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Chief Asábàrọ́ta bàbá mi bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Ògúnmọ̀jọ́ bàbá mi bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Chief Òsòyẹmí Ọlọ́sàn ń bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Bàbá mi Jímọ̀ Ajíbóyè Abíamọ lọ́jọ́ Ògúnlé. Mo ní bàbá mi bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Prince Adéwọlé Dáúdà Sànúsì bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Alhaji Wàhídì Òsòyẹmí bẹ ní Ìlọ́fà tí ń Sàrànídín. Chief Alájà Aminatu Aya Babalájé. Monílọ́lá Elédùmarè Ọ̀nípasán. Alhaja Mrs. Níyàgbà ńkọ́ orílẹ̀ onígbùrú. Alhaja Aisha Aya Ọ́nímù orí ìtẹ̀yìn òkùnkùn ní yí láéláé. Honorable Dèjì Oní Ọ̀fùpara ṣe ń bẹ lálàáfíà ara. Honorable Richard Babátúndé ń ṣe ń bẹ lálàáfíà ara orílẹ̀ òkùnkùn ní burú. Ìyálàjẹ ìyálọ́jà gbogbo yín ni mo kí pátápátá. Darúgbó Tómidán n'Ìlọ́fà pátápátá ni mo kí. Gbogbo ọmọ Ìlọ́fà ikú kankan kúkú ní ìyín pa. Àrùn kankan ò ní ìyín gbèdè. Èkú ilé kan mọ́ ké bí eku. Ẹyẹ kan mọ́ ké bí ẹyẹ. Àgàn mo ní kán mọ́ tọwọ́ àlàbòsùn fi pọmọ lára àbòyún ilé mo ní kán mọ́ bí wẹ́rẹ́. Mo ní k'Ẹlẹ́dùmarè ọgbọ̀rọ̀ yìí sàṣẹ kálàáfíà ó jọba ní tilé tóko. Ìlú mi, orírun mi yóò, Ìlọ́fà ń perí mi, èmi ò ní gbàgbé